ẹ̀sìn ní nǹkan táwọn èèyàn kóra wọn jọ tó ń ṣe pé ìlànà tá a fi máa sin lọ́hùn rè àmọ́ jọ́sìn ní àárín èèyàn kan àti Ọlọ́run. ìjọsìn kọ́ra kí ni bàbá yíyí mọ́lẹ̀ ń bẹ̀ ọ́. ẹ̀sọ́ ìgbà tí wọ́n pè ní ẹni yíyí mọ́lẹ̀. ẹ̀sọ́ ní Yorùbá. ìgbàgbọ́ ní ó wà láàrin èèyàn àti Ọlọ́run. kí ni ìgbàgbọ́ tó bá ní sìn kankan lè fi ń sìn kan yẹn. bàbá ọ̀tọ̀tọ̀ ní aláàjì. òṣùpá ọ̀tọ̀tọ̀ ní o. mo ń bọ̀ yín sà. ẹlòmíì mo fọlọ́ ń tó dàbí búra kìí ṣe kèfèrí kìí bá wọn lọ bí Ọ̀ṣun ọ̀rọ̀ mi yẹn wọ́n gbé omi ọ̀ṣun. ọjọ́ kí n bèrè kọ́sọ̀ wọn bàbá èèyàn tí gbogbo ayé mọ̀ lé lẹ́gùn ẹni sùn bàbá gbogbo ayé mọ̀ pé lẹ́gùn lẹ́ni yìí o ọwọ́ akú kò yẹn sè ọwọ́ abá nígbà tí a rò pé èèyàn mímọ́ ni tí mo sọ tí yẹn sè bóyá kò jẹrà bóyá kankan ṣe táwọn èèyàn nígbàgbọ́ pé ipò tó wà yẹn ipò èèyàn mímọ́ ni kí ni ẹ fẹ́ sọ ń parọ́ èèyàn bẹ́ẹ̀ tí a pẹ́ àárín òun àti Ọlọ́run ló sọ òun di bóun ṣe wà yẹn ẹ̀sìn tí ẹni sùúrù ẹ̀sìn tó ń ṣe tí gbogbo èèyàn rí làwọn àwọn ẹ̀fọn ògbóró èèyàn tó jẹ́rè but àárín òun àti Ọlọ́run ló sọ òun di nǹkan tó padà sọ́ di ìgbà tó kú yẹn. aláàjì ẹjọ́ kì í sọ̀rọ̀ kan ibi yẹn láti gbọ́ yé alẹ́bùwà Muhammad ẹ yóò bá alẹ́bùwà Muhammad ìjọ kan níbi lọ àtàwọn sọ̀hábà mi nífẹ̀ẹ́ kẹ́ sọ̀rọ̀ mọ́ tẹ́ bá ma sọ̀ lẹ́yìn ẹ̀ ó ma jẹ́ bí tẹ̀ bá ma ṣe wá sí ṣùgbọ́n ìgbà tí mo fẹ́ yàrá fún yín alẹ́bí máa ń lọ àtàwọn sọ̀hábà bàtà wà lọ àwọn adébí sàárè kan. ok ẹ dákun torí Ọlọ́run sọ̀dú aládébí yìí kẹrin ó ṣàlàyé fún fún wa báyìí kò ń sọ̀rọ̀ sí i ìtumọ̀ fẹ́ yọ lọ mẹ́ẹ̀ bàtà débi sàárè kan àwọn á ní ẹ tó ní sàárè ẹni náà ni ọ̀rọ̀ mi ò yé yín wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n tún débi sàárè kálẹ̀ tó ní sàárè ẹni àlùjánnà ni ànábì sọ pé bẹ́ẹ̀ ni àwọn bẹ́ẹ̀ ló wà lẹ́kùn pé báwo ló ṣe rí ó ní antum shuhada láyé alal aridi ẹnu èèyàn ìdájọ́ ọlọ́gbọ́n wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn bá kú láàrin ọjọ́ tó kú kó tó di pé wọ́n gbé jáde nù sàárè ìdájọ́ tí àwọn èèyàn bá ń sọ nípa rẹ̀ òun wọ́n fi dájọ́ fún un àdìsá àdébùwà Muhammad ló sọ bẹ́ẹ̀ ẹ yóò mú àdébùwà Muhammad ọ̀nà afẹ́fẹ́ sọ pé ó kùn láyé fi àfùwá iná ṣùgbọ́n ẹ lọ jòkó ẹ ṣe wá sí fi ìgbà o fi ìgbà o náà sọdún ọlọ́dún bíi nìkẹ́rí. àlejò Òṣùpá máa ṣe wá sí sí ẹni sùúrù alájọ wa Lukman Shitu Shangalo ti dé Shangalo dà bàbá alájọ wa Lukman Shitu Shangalo ẹ bá gbọ́ bàbá o ṣe káwọ́ sókè ní ẹsùn ẹ̀ bàbá alájì ẹ má bínú.